Fawehinmi Idowu Gbenga o. Ó yá gbé ìrànlẹ̀ òdìdè wọn ò pèrè ẹ̀ fún kú wọn ò pèrè ẹ̀ fárùn. Mo ń porí rẹ̀ fún ìṣerere gbogbo tí ń bẹ nínú ayé wọn ò pèrè ẹ̀ síbi rárá. Ọmọ ọlọ́jọ́ bí ó yá gbé ìrànlẹ̀ òdìdè torí pé pírípírí báyìí ló lóńgójì. Olówó orí ìṣọlá. Owó bàbá Démiládé o, owó bàbá Ọlámídé, owó bàbá Olúwatìrẹsími. Papa for the voice lágbára Ọlọ́run ọba ọmọ sí apá rẹ̀ yóò sì mọ ká aya rẹ̀ ló gbé mi débi. Olúṣọlá ló pé kí n wá kí ẹ kú ọdún. Oníṣẹ́ ẹ̀rọkọ̀ mi tẹ̀rí hùn ó lọ́kọ̀ bíi bàbá mi ọkọ bí ẹ̀gbọ́n ọkọ bíi àbúrò arẹwà lọkùnrin ni ọkùnrin tí ń wẹ lódò tí gbogbo ọmọbìnrin yọwọ́ ọ̀ṣẹ́. Wọ́n ní Ìdòwú tèmi ni ọgbà Gbenga tèmi ni òun ọmọ Fawehinmi tèmi ni ó gbàyẹ̀wò. Ó ti sọdún iná wa ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba òní báwọn fún kóhùn gbogbo tó ní láyé. Ọmọ pàgólé Lísà níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ lódò ẹ̀kímògún ọmọ ààrẹ yín jájá Ondo kan ìlà méjì Ondo méjì ìlà mẹ́rin ayérò òfẹ́ nìyí máa dọ́kọ́ mi owó gbèsò máa tọrùn bẹ̀bí àlè. Adọ́kọ lójú àgbàrá kíyẹn rìn ọmọ gbọ́n sí Ondo kan ìlà méjì Ondo méjì ìlà mẹ́rin. Ìbá tètè dáyọ́ mẹ́ni mẹ́ta ní ìbàjẹ́ ńlẹ̀ bàbá rẹ̀. Ìbàjọ́ máa lákàrà máa mọ̀ ọ́n wówó. Olúgbénga ìbàjọ́ mọ̀ onígúgúrú máa lórí wọn sẹ́nu. Ìdòwú ìbàjọ́ máa lágbẹ̀dẹ̀ máa yá fínà máa dún lójú máa dún lẹ́nu ògùn omi ṣùṣù lọ́nà tìrì. Rọ́wọ́ ìjọ alágbẹ̀dẹ̀ ò bá rọ́wọ́ mọ́ ńlẹ̀ bàbá rẹ̀. Tọlọ́kọ taládà yọmọ rò lọ́nà oko wọn ní alágbẹ̀dẹ̀ ti jẹrin àwọn. Ṣọ́ọ̀mọ̀ pé ilé bàbá rẹ̀ méje lògún nìre ògùn alára àgbàjọ ògùn onírè wọn apàgò. Ògùn ń bàjẹ́ àmọ́ irú orí ní jẹ ògùn ọmọlámọ́ làwọn ajẹkúrú funfun ògùn oníkọ̀ làwọn amújẹ. Wọ́n fàgbò lọ mí ọlọ́yà nìyá mi lè mọ mú jàgbó afánjàgbó. Ó ti sọdún iná bàbá Démiládé o bàbá Olúwatìrẹsími. Ó gbọ́ bí mo ṣe yàlé bàbá tó bí ọlọ́mọ olówó orí ìṣọlá. Ṣọ́ọ̀mọ̀ pé nílé bàbá rẹ̀ èjì wẹ́wẹ́ kó jẹ́ ńlé náà já sàbẹ̀ òjò wẹ́wẹ́ ò jẹ́ ńlé náà já tirẹ̀. Èjì dá òjò dá èjì ọba tètè dá ilé náà já ni mògún dalẹ̀ ńlé bàbá tó bí ọlọ́mọ èrè ní mògún ọmọ awúlẹ̀ gbọ̀rọ̀ ọmọ awúkọ́ gbìnrín bí erin bá fọn máa gùn fẹ́ gírí bí ẹni òjò kú nírè àwọn òmùgbò ènìyàn. Wọ́n ní gbógun bá gbọ̀nà odò àwọn agbọ̀nà oko wọ́n ní gbógun bá gbọ̀nà oko àwọn agbọ̀nà odò. Wọ́n mọ̀ kó ṣàtìgbálẹ̀ gbòdò gbọ̀n kó bá bẹ ẹni lọ́wọ́ ẹni nìrè ní mògún ọmọ awúlẹ̀ gbọ̀rọ̀. Happy birthday to you o Idowu Gbenga olówó orí ìṣọlá. Lágbára Ọlọ́run ọba ọdún tí ń bọ̀ abẹ́ láyé abẹ́ láàyè abẹ́ lálàáfíà ara. Ìgbàlè rẹ̀ lé ní àwọlé rẹ̀ lé ní àbílẹ̀ ọmọ àníkún ilé àníkún mọ́tò àníkún àìsíkì lágbára Ọlọ́run ọba máa bá ń tọ́jú àyà rẹ̀ Ṣọlá tọmọ rírì ọkọ ló fi gbé mi débi ó ní ẹwà báńkì kú ọdún. Long life and prosperity Ìdòwú Olúgbénga ọmọ Fawehinmi kórìí má jẹ́ ọ̀kan jùkú láyé.